dá sèǹtánì lẹ̀ ṣé sèǹtánì kì í sàkó. Ibà ń lẹ́nu ara ibà ń wá sí eégún tó le bẹ́ẹ̀ bá tọ̀sẹ̀ tó dé bá ń béèrè obì ibi àtọ́rógbó sáńdàánù ni. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ata àwọn èèyàn mọ́ àwọn àjókòó àmọ̀ tàwọn èèyàn sẹ́ẹ̀rí ọlọ́run fúnra rẹ̀ gan sọ ó ní láwùsá àrọ̀ búkà lájà alànàṣà ó mọ̀ tá wá ìdàtà tọ́ba wù ní ẹ̀sìn kan náà lè bàbá sí kò wù ní kò fẹ́ ní ẹ̀sìn má jẹ́ àtàrà wa ọ̀dọ̀ wa tó gba rìsọ́ọ̀tì. Nígbà gbogbo wa ń sọ̀rọ̀ látàárọ̀ nígbà kábíyèsí lẹ́yìn sí náà wọ́n máa kí ti àǹtí mi ẹlẹ́bùbá ọdún lọ sọ̀rọ̀ dáadáa èyí tí a lè sí láyé nù bàbá déwájú ọlọ́run àmì tó sọ̀rọ̀ dáadáa. Ọ̀dọ̀run tó kálukú tó gba rìsọ́ọ̀tì. Ìtí wọn rò pé o ṣe tó dáa tó bá déwájú ọlọ́run tó bá yàn tẹ́ lọ́rùn kọ́. Ànábì Ibrahim àtọ́lọ́run sọ fún bí ọlọ́run inú bí ètì Káàbà ohun àtọ́mọ rẹ̀ nígbà ó parí rẹ̀ ọlọ́run bá náà kàkà balùwẹ̀ mi náà iná ká àǹtà sẹ̀mí ìkòtò wa. Ọlọ́run àrà tó bá wù ọlọ́run dá o má fi dára sí ọ̀dà bíi tí mo ṣe ìgbà lọ́ọ̀bì o. Kọ́ ọ bá ṣe dáadáa kọ́lọ́run ó tún bẹ̀rẹ̀ bí ọgbà. Ìsìnkú wà dúró lórí pé mo ti ṣe ọgbọ́dọ̀ ìrọ́ tó dènà sóòtọ́ ni. Ẹ má jẹ́ àtà àwọn èèyàn mọ́ níparí ẹ̀jẹ̀ ìsọ̀kalẹ̀ kábíyèsí ẹ̀jẹ̀ àpàdé ọ̀dọ̀ lọ. Ẹ̀dá wa padà ọ̀dọ̀ lọ ẹ̀yin náà lè kó àkókò mẹ́tìlẹ̀. Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Àdúrà àdúrósìkò. Interdenomination prayer. Ẹ̀jẹ̀ a máa ṣe ọ̀dẹ̀ máa dénú wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń ṣe àmọ́ tọ́fà tí a fi yí padà. Mùsùlùmí ó ṣe, Kírísítẹ́nì ó ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé ó ṣe, àmọ́ tọ́fà tí a fi sọ́ di Mùsùlùmí àti Kírísítẹ́nì wọ́n wà tó ṣe tàwọn ẹlẹ́sìn àbáláyé níjọ́ kejì unite náà nù. Báwa bá láàfẹ́ gbà ẹ fọ́ọ̀sì wa ẹ̀ẹ́dúnmí ìtọ́lọ́wọ́n náà ń bá a bá dọ̀rùn. Bẹ́ẹ̀ kírun gbogbo mọ́tà sẹ́yìn òfin wà lẹ́yìn náà tí ọ̀sọ́ ọmọ mọ́tà tí ó wò náà tí ọ̀sọ́ ọmọ mọ́tà tí ó wò náà ẹ̀sìn má jẹ́ àtàrà wa gbogbo àwọn tá a là ń jẹ́ ẹ̀dá náà ọkàn rẹ ni ó bá sọ̀rọ̀ ẹ̀mí rẹ ni ó bá sọ̀rọ̀ ẹjọ́ wò lọ dá o. Ìpànìyàn ti pọ̀ láyé lónìí tí wọ́n bá mú wọn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ká bí wọ́n bá fi tì sára pásítọ̀ wọ́n fi tì sára àfa. Ibà àwọn tí wọ́n délé sí àbáláyé gan àwọn ìbí sábà tì sára wọn torí pé tí wọ́n gbé lọ́wọ́ tó wọ́n dì. Nínú ayé a lè ní ìdí ara wa bàbá ọlọ́rọ̀ wọ̀ sẹ́kùrù sí ìlú ni ó wà pàtẹ́sán sẹ́làkájáàbù ni ó wo ìtọ̀ ṣúgà ìbá padà ọdún àwọn ẹlẹ́sìn àbáláyé náà ní ẹ bá ń kí àgbo kí làwọn ayé ti ara wa sí àwọn tá a máa bá ní ìdí ara wa kí làwọn ayé ti ara wa sí níparí òṣèlú lóde ẹ bá bẹ àwọn olóṣèlú ètí ẹ dá sí alọ́run láti fi ọdún mẹ́wàá kò tí ì lọ ọ̀rọ̀ state boys ẹni wọ́n bá fún ẹ lẹ́rù ẹ má dà tó state boys jù tí ń bọ̀ lóru kábíyèsí ẹ ṣiṣẹ́ lórí ẹ̀rù bí wọn bá fẹ́ gbọ́ ẹnìkan ò lè yọ ọ́ má ẹ ti débi dé èèyàn dé ẹ̀yin ò ní sẹ́kọ́ńtà ẹ̀ ní tọ́ka kódà ẹ̀ ní 100 tàbí ẹ̀ ń lọ iná ẹ̀ máa lò lọ àlòdẹ́ ẹ̀kúlé ni ẹ̀ sì kù lẹ́mìí ń bẹ̀ níjọba gaba ló kú bí tẹ́rìn àwa ó dìde o ẹ̀ sọ tọrọ fún wa bójú àwùjọ bá korò ẹ̀fọ́ tọrọ kojú ẹ̀ ẹ̀ méjì àbítọ́ gidi bò ìtọ́pọ̀lọpọ̀ olè fọmọ rẹ̀ sí ní àfọmọ ọlọ́mọ ṣe o èyí ti jẹ́ ọmọ márùn lórí ọ̀kadà kan wọ́n ní wọ́n máa lẹ pósítà kì ọmọ márùn lórí ọ̀kadà kan àjúwé sẹ́mi nìkan bá jókòó lórí ọ̀kadà láì ní ṣe ìtọ́pọ̀lọpọ̀ olè fọmọ rẹ̀ sí ní wọ́n fọmọ ọlọ́mọ